káàárọ̀ ẹ̀yin mọ́mì àti workers wa o. Ẹ káàárọ̀ sà. Ṣé láfíà la bá yín o? Mo béèrè wípé ṣé ẹ mọ ìdí tí ẹnìkan fi jòkó síbẹ̀ ẹlòmíì fi jòkó síbẹ̀ yẹn? Coronavirus. Nítorí coronavirus. Ṣé ẹ mọ ìdí tèmi náà fi gbé nose mask yìí tí mo fi lò wá báyìí? Coronavirus náà ni. Lórí ọ̀rọ̀ coronavirus yìí náà la fi wá táwa fi bá yín sọ̀rọ̀. Orúkọ tèmi ni Akínlàlú Akínjídé. Organization tiwa là ń pè ní Youth in Focus Initiative. Ṣé rí ní ọjọ́ ìní àkọ́kọ́ a rò wípé ọ̀rọ̀ COVID-19 ó ti bẹ̀rẹ̀ sí ń pọ̀ ní Ondo State. Tẹ́ bá rí pé fún ọ̀sẹ̀ kan bíi last week tẹ́ bá rántí mà òye cases ta bẹ̀rẹ̀ sí ní Ondo State. Àwa wò pé ó ti wá tó àsìkò tó jẹ́ pé ká máa lọ sí àwọn community so that a lè lọ máa sọ fún wọn pé ọ̀rọ̀ COVID-19 kò wá ń ṣe nǹkan tó yẹ ká fi ṣeré. Nǹkan tí Youth in Focus Initiative ara nǹkan tó dúró fún nìyẹn. Kí ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá a fẹ́ sọ lórí COVID-19 yìí, màá introduce the Executive Secretary of Youth in Focus Initiative in Nigeria. Ẹ̀wọ̀n ni Honourable Mayokun Akimoládùn. Praise the Lord. Hallelujah. Anirogun àìsàn o. Jésù. Then mo tún ní pẹ̀lú mi náà the Head of Operations Youth in Focus Initiative, ìyẹn ni Mr. Jonathan Aguilara. Ẹ̀kú ní wà. Mo tún ní pẹ̀lú mi náà media consultant wa Mr. Kúnlé tó wà nígbà yẹn tó kọ́ bá. Ẹ kúlé o. Èmi náà tí mo dúró yé mi ní coordinator Ondo State Youth in Focus Initiative. Inú mi dẹ̀ wá dùn lórí ìkànnì wípé èèyàn tó ní Youth in Focus Initiative yìí tó dá sílẹ̀ ó jẹ́ obìnrin bíi tí bá mi fún wọn látẹ̀kọ́ ni. Orúkọ wọn ni Mrs. Olúkẹ́ Ògúnlọ́wọ̀ Adébáyọ̀. Wọ́n wà ní United States of America. Wọ́n wò wípé àsìkò ti tó láti help àwọn youth, àwọn tí for example èèyàn tó jẹ́ pé ọmọ tí ò ní bàbá tí ò ní ìyá mọ́ tí ò dẹ̀ rí èèyàn tó lè sponsor ẹ̀. Nǹkan tí Youth in Focus Initiative dúró fún náà nìyẹn. Wọ́n á dúró, wọ́n á make sure pé at least wọ́n á collaborate pẹ̀lú àwọn community láti make sure pé wọ́n rán àwọn irú ọmọ bẹ́ẹ̀ kọ̀ọ̀rọ̀ lọ sí school. Then àwọn obìnrin náà ni wọ́n tún wòye pé kí la tún lè ṣe fáwọn obìnrin, for example irú obìnrin tó bá fẹ́ ṣe business àbí tó bá fẹ́ kọ́ṣẹ́ àbí tó bá fẹ́ ṣe lè wọ́n á tún ràn wọ́n lọ́wọ́ láti ṣe. At the same time a tún máa ń ṣe leadership training. Nǹkan tá à ń ṣe ó pọ̀ ní Youth in Focus Initiative. Òun lórí ẹ̀ náà pẹ̀lú àwọn ara nǹkan tá a tún ṣe náà tá a tún promote quality health care ní gbogbo community wa ní gbogbo health centers wa. Òun náà la fi wá ní ọjọ́ ẹ̀mí bí ká wá bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ COVID-19. Ṣé rí irin yìí bó ṣe wà yìí téèyàn bá ti fọwọ́ kàn ṣẹ̀wọ̀n pé ọwọ́ ti wà lórí ẹ̀ nìyẹn. Ṣẹ̀wọ̀n pé tẹ́nìyàn bá tún gbọ́wọ́ tó téèyàn míì bá tún fọwọ́ kàn ṣẹ̀wọ̀n pé possible kó jẹ́ pé èèyàn tó ti kọ́kọ́ fọwọ́ kàn yẹn kan tó wà lọ́wọ́ ẹnìyẹn ó ti wà ń bẹ̀ already ẹlòmíì ó tún fọwọ́ kàn. Ṣé yín now màá béèrè àwọn workers wá wà nígbà yìí, màá béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn láti ìgbà tí àwọn ọmọ wa tó ti jòkó sí lẹ́sìn tí wọ́n lọ sí school. Ṣé ẹ notice wípé ikọ́ ò fi bẹ́ẹ̀ wọ àwọn ọmọ lọ títí wọ́n rí lè ṣe tàtà mọ́ tàbí ṣé ẹ notice ẹ̀? Ṣé ẹ mọ̀ pé ní ìgbé àwọn ọmọ yẹn wọ́n jíjọ ń ṣeré nínú school. Oyè yìí òun lọmọ tó bá níkọ́ ní ìmí ìkejì ẹ̀ tó súnmọ́ tó ń bá ṣeré ló fi ní náà. Then bí pé èèyàn náà tún sneeze yìí pé èèyàn ṣe báyìí àdéhùn sí at the same time tó ọmọ tó bá wà lẹ́gbẹ̀ẹ́ náà nǹkan tó ń jáde lára wọn yẹn náà ìyẹn náà tún kó. So bí ọ̀rọ̀ COVID-19 bó ṣe rí náà nìyẹn contact ni kí ló dẹ̀ ṣẹlẹ̀ ní pé droplet is the droplet of the virus. Tó bá dẹ̀ ti wà níbì kan téèyàn bá ti fọwọ́ kàn ẹni tó fọwọ́ kàn yẹn náà ó ti ṣe kí ni ó ti kó.
so ọ̀rọ̀ COVID-19 dẹ̀ nílé àti ìrí vaccine fún kò tí ì sí oògùn tó sọ pé wọ́n sì rí fún ṣùgbọ́n tí àwọn èèyàn kó má bàa kó ọ̀rọ̀ COVID-19 yìí wọ́n wá fún wa ní àwọn steps ká lè máa take so that a lè fi ṣe kí ni a lè fi protect ara wa nǹkan nínú ẹ̀ ní wípé eléyìí pé ká máa bo imú wa yìí in a crowded place ibi tó bá pọ̀ táwọn èèyàn bá pọ̀ sí jù ibẹ̀ ló yẹ kẹ́ ti máa lo nose mask yín dáadáa nítorí kí ni èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ó lè wúkọ́ ó lè sneeze then tẹ bá rí i pé nígbà tẹ wọlé ilé bíbà yìí ẹ rí bọ́kẹ́tì tó ń gbé síbẹ̀ yẹn tí omi wà bẹ́ẹ̀ kí ni wọ́n ní kẹ́ máa ṣe pẹ̀lú ẹ̀ ọ̀rọ̀ yìí so tẹ máa fọwọ́ yín lóòrèkóòrè ó pẹ̀lú nǹkan náà tó ń fi sọ pé a tún lè ṣe láti má jẹ́ ká fi kó àìsàn kòró yìí nítorí pé ṣẹ̀wọ̀n pé bí mo ṣe sọ́gbà yẹn tí bá fọwọ́ pẹ́ bíbà yín sìn ọwọ́ mi already ó ti wà ṣe kí ni ó ti wà contaminated so if the virus is there tí virus yẹn bá wà ń bẹ̀ ṣẹ̀wọ̀n pé normally àwa ọ̀rẹ́ kí n lò kí láà ṣe a lè fọwọ́ kanjú a lè fọwọ́ kan imú so virus yìí dẹ̀ ó lè gba kí ni ó lè gba imú ó lè gba ojú wọlé ọ̀nà fi sọ pé ká máa ṣe kí ni ká máa ṣọ́ fọwọ́ wa lóòrèkóòrè and most importantly fún irú ẹ̀yìn tẹ́ jẹ́ pé ẹ ní baby personal hygiene ẹ gbọ́dọ̀ máa ṣe kí ni ẹ gbọ́dọ̀ máa ṣe ní òrèkóòrè nítorí tọmọ àti torí tiyín náà then at the same time òun la fi sọ pé ibi tó bá ti wà crowded jù tẹ́ bá máa ṣe kí ni tẹ́ bá máa dúró síbẹ̀ lọ títí then èèyàn tó bá ti máa advice pé tẹ́ bá fẹ́ jáde ẹ tún mú handkerchief ẹ mú dání téèyàn bá fẹ́ sneeze àbí tó bá fẹ́ wúkọ́ ṣe mọ bó ṣe ní kó máa ṣe báyìí ni o torí tẹ́ bá wò dáadáa ẹ rí i pé tẹ́ bá sneeze àbí tẹ́ bá wúkọ́ àwọn particles yẹn kò ní lè jáde adó ní ara ibi báyìí àbí tẹ́ bá ní handkerchief dání tẹ́ bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ kí ni kẹ́ ṣe kẹ́ fi bò mú then tẹ́ bá ti ní bébí tẹ́ wà wípé àwọn èèyàn sneeze àbí àwọn èèyàn wúkọ́ first thing first ní kẹ́ ṣe kí ni kẹ́ lo mask yín láti protect ara yín àrùn burúkú ò ní jẹ́ tiwa o lórí ọ̀rọ̀ COVID-19 yìí màá wá jẹ́ kí ẹ mọ̀ wípé protection ara wa òun ni kí ni òun ni kókó protect yourself protect your kids so that nobody will contact this virus màá pe Mr. Jonathan sí àwọn nọ́mbà tẹ́ lè pè should the case tẹ́ bá ti rí àwọn symptoms wọ̀nyí èèyàn tó bá ti tára ẹ̀ bá ti ń gbóná gidigidi tẹ́ mọ̀ irú ìgbóná tó jẹ́ tó ju ìgbà téèyàn bá sọ pé èèyàn níbi fífà ni o tára ẹ̀ gbóná gidi àpẹẹrẹ kan nìyẹn a sọ pé kòró ni o ṣùgbọ́n àpẹẹrẹ ni wípé ó possible kò jẹ́ kí ni kò jẹ́ kòró at the same time ṣe rí èèyàn tó ń wúkọ́ tí ikọ́ ẹ̀ tó ti ń jẹ́ lemọ́ ìkànnì yẹn then ìmí ìtúlélẹ̀ ni pé èèyàn bí èèyàn ṣe mí kò mí dáadáa ìmí ẹ̀ ò dé sàlẹ̀ mọ́ ìmí ìtúní yẹn ṣe rí báyìí ṣe rí ìtọ́ta àwọn sọ bẹ́ẹ̀ ṣe rí shortness of breath fever kò dé ṣe rí fever yìí báyìí fever yìí ni mò ń sọ pé ara gbóná ṣe rí ikọ́ ṣe rí pé ikọ́ náà tún wà ń bẹ̀ tó bá ti wúkọ́ lemọ́ then shortness of breath wọn lè léyìn pé téèyàn bá mí téèmí ẹ̀ ò kanlẹ̀ dáadáa àwọn àpẹẹrẹ tá a ti ń wò ó nìyẹn dó eléyìí báyìí wọ́n kọ wípé recent travel history bóyá from other country bóyá èèyàn míì wá láti ìbò for example sìn ṣe wọ́n pé a ṣe boundary pẹ̀lú Ọ̀ṣun state ń bí báyìí àdẹ̀mọ́ wípé àwọn èèyàn lè máa wọlé wọ́n lè máa jáde so irú àwọn nǹkan báyìí tẹ́ bá ti ń rí àwọn symptoms wọ̀nyí ẹ ti mọ̀ pé àpẹẹrẹ kòró ni ṣùgbọ́n lágbára Ọlọ́run àìsàn burúkú ò ní ṣe jẹ́ tiwa o ṣùgbọ́n ká lè bá protect ara wa ká dẹ̀ lè bá protect àwọn ẹni tó kù náà tẹ́ bá ti rí àwọn symptoms wọ̀nyí ẹ jọ̀ọ́
màá ní kí Mr. Jonathan kan jọ kó wá pe nọ́mbà àwọn nọ́mbà tẹ́ lè pè mo mọ̀ pé lára ẹ̀ wà ní bíbá yìí but àwọn updated náà tún wà ní bíbá yìí tó jẹ́ pé wọ́n á pè fún yín anytime tẹ́ bá ti mọ̀ pé ẹ rí irú àwọn nǹkan báyìí ẹ jọ àwọn nọ́mbà tẹ́ lè pè wọ́n á pè síta fún yín. Ẹ kúlé lẹ́ẹ̀kan sí o ní orúkọ iléeṣẹ́ UK Focus Initiative lákin àdẹ̀kùn lórúkọ Olúwa bí ọ̀gá wa ṣe sọ ọ̀gá wa Jídé wọ́n ṣe sọ yẹn ó ti rí wọ́n ti ṣàlàyé ẹ̀ bẹ́ẹ̀ ìkọ̀kọ̀ wá wà tí afẹ́ká mọ̀ lílì ẹ̀kú tá a bá ń ṣan owó yẹn àwọn tó máa ń dá ìkànnà sí tá a máa ń spare names this is a very good time àwọn tó máa ń fix names àwọn tó máa ń fix names this is a very good time understand akọ táìmù wà fún akọ o tá lè ṣe akọ tá lè ṣe gbogbo ẹ̀ but this is not a very good time ní àsìkò kòró yìí ẹ̀yin kan tó bá ti notice pé ìkànnà yín tó ti ń dàgbà díẹ̀díẹ̀ ẹ bá wa fi style tẹ máa bá fi gé so tẹ bá ń ṣan wọn yín pẹ̀lú ọṣẹ ẹ fọ̀ báyìí like this ẹ tó fi ẹnu pé ìlà wà mí báyìí dára print so ẹni tó máa fi orí ìkànnà yín tẹ́tí gé ẹ̀ tẹ́ máa fi hàn yígbà dáadáa and this side also so ilé ìkó dá dúró ni ẹ tún wọn ṣe báyìí ẹ ṣe báyìí the other side so the same time ẹ tún máa ṣe báyìí so that àwọn ihò tó wà yín báyìí àti orí ìkànnà yẹn a máa fọ gbogbo ẹ̀ tó máa ṣe kòkòrò yẹn tó ṣe lè kó lágbára tó kò lè dúró níwájú ọṣẹ fún 20 seconds láti sọ fẹ́ ṣe yín advice wa pé ká máa fọwọ́ wa pẹ̀lú ọṣẹ lóòrèkóòrè àbí alcohol based hand sanitizer òun ṣe gbogbo sanitizer ló kápá ẹ̀ ṣùgbọ́n àwọn kan jẹ́ pé they are certified hand sanitizers so lórí orúkọ Olúwa ànílò gbàdà tó lórúkọ Jésù tí ẹ bá notice anybody ní environment yín lágbègbè yín ní àdúgbò yín àwọn nígbà tó máa pè because wọn advice wa àjọ World Health Organization wọn advice wa wípé anybody tó bá ní àwọn symptoms tí ọ̀gá wa ti sọ fún alẹ́ ẹ̀kọ́ yẹn wípé kéèyàn máa wúkọ́ abnormal ikọ́ kéèyàn náà tó máa dùnyàn at the same time kéèyàn máa ní ìgbóná ara kí in fact ẹlòmíì gan máa ń ní dysentery oríṣi symptoms ló wà àbí kéèyàn máa mí kéèyàn máa kànlẹ̀ kó bá dàgbé ẹni tó ní asthma tẹ́lẹ̀ understand gbogbo symptoms tí bá ti wá notice ní àdúgbò yín assistance lẹ́ ń ṣe it's not advisable kẹ́ gbé ẹni ẹ wá sí clinic understand but there are specified personnel àwọn professionals tó gbé dìde tó jẹ́ ti Ondo State tí ń ṣe ti Lagos ti Abuja understand òun fẹ́ pè fún yìí ẹ̀rọ wa farabalẹ̀ ẹ bá fi èyí dàkẹ́kẹ́ sórí fóònù yín àbí pé kí ẹ bá wa kọ́ sí number one 080 02 684 319 once again 080 026 84 319. I will give you second one. It's 070 026 84 319. Once again, it's 070 02 68 4319. Àdúgbò ìgbà lórúkọ Jésù gẹ́gẹ́ bí àwọn ọ̀gá ti sọ lẹ́ẹ̀kan pé lórúkọ UK Focus Initiative founded by Princess Mrs. Foluke Adebayo ní Ìkógunlọ́wọ̀ ọmọọba ní Ìdọ̀rẹ̀ ní Ondo State ní ló ṣe olùdásílẹ̀ àjọta àwáyé so wọ́n ní ká fún yín ní nose mask àti hand sanitizer kékeré tá a máa lò each time tẹ́ bá wà ní tó wọlé àwọn akọ̀kọ̀ wọlé ìkan lára bíi ẹ̀ka bíi mẹ́jọ ta ní la wà yìí we deal in health education we go to less privileged homes community services
at the same time advocacy sports all those ones ni àwa tí à ń ṣe and leadership training empowerment all those areas ni àwa focus on and tí àgbàgbà ṣiṣẹ́ lẹ́ẹ̀kan tí mo ṣe tẹnu mọ́ pé tá a bá ń sọ ẹ bá ń gbọ́ pé ok èèyàn kan nídìí ẹ̀bùn kan tàbí òmíràn ẹ lè pè wá kẹ́ contact wa through ọ̀gá health center yìí so wọ́n á gé tù sí wa ọlọ́run wà lọ́wọ́ so hand sanitizer tọ̀dọ̀ tí ń lélẹ̀ àbáyé gbé síta. títọ̀dọ̀ yín ó wà ní tàbí bàbẹ̀ tí a kò máa ṣe example just little example fún yín ok ẹ fi pawọ́ so tí wọ́n fi pawọ́ ẹ ṣe sẹ́yìn wá lọ ẹ tún ṣe báyìí exactly that is just the simple example kí gbogbo akó lè rí. Understand bẹ́ẹ̀ so that àwọn tá a bá ní fóònù tá a bá ní fóònù tá a bá ti fi sọ́wọ́ bẹ́ẹ̀ ẹni fóònù yín immediately ẹ fi pa lára understand wọ́n dẹ̀ sọ pé don't not touch men men yẹn men kò ń ṣe ọkùnrin náà mí ni o men mean mouth e stand for eye n for nose tí ọwọ́ yín tó bá ti clean ẹ má fọwọ́ kọ ojú ẹ má fọwọ́ kẹ ẹnu ẹ má fọwọ́ sí imú tẹ bá ti clean ọwọ́ yín dáadáa either with ọṣẹ pẹ̀lú omi tó ń ṣàn yẹn ọmọ yín lè bá yín gbé dání pé silicate jọ bá ń domi sí ọwọ́ mi ó ń ṣàn náà nìyẹn ó lè jẹ́ tap understand ọlọ́run wà lọ́wọ́. nose mask yẹn so bá a ṣe sọ ipe ibi tí ó bá ti ibi tí èrò bá ti bọ̀ sí jù ibi tó bá ti wà crowded ẹ máa ṣe kí ni o ẹ máa lo nose mask yín ṣe gbọ́ ṣe dẹ̀ wá rí ẹ̀rí bí nose mask yìí ṣe wá fìtì yá ẹ̀. so a dúpẹ́ lọ́wọ́ yín ṣùgbọ́n mo fẹ́ jẹ́ ká kọ́kọ́ ṣe nǹkan ẹ kọ́kọ́ bá mi fún àwọn health workers níbí ìbà ẹ kọ́kọ́ bá mi fún wọn látẹ̀wọ́ torí inú mi dùn bá a ṣe wọlé mo ti rẹ́ nìkan tó ń dúró tó ń tẹ kinní sọ́wọ́ èèyàn then social distance náà wọ́n ṣáà ti manage ẹ̀ bí èkó tí a bá mọ̀ wípé ibi ìbà yóò rí lè kò rí lè tóbi ṣùgbọ́n wọ́n try láti make sure wípé social distance wípé ó wà so lágbára Ọlọ́run àìsàn burúkú ò ní jẹ́ nígbà. So on behalf of Youth in Focus Initiative we want to appreciate you pípẹ́ fún wa ní orí ọ̀fẹ́ láti wá bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ COVID-19 and we want to appreciate the health workers here also for giving us the time and the privilege to come and talk to you. Then another advice àti wá ní ní pé nígbà tẹ́ bá ti ń ṣe àwọn health education yẹn tọ̀kì neonatal immunization and ANC afẹ́jẹ́kẹ́ máa bá wa fi ọ̀rọ̀ COVID-19 tẹ́ máa bá wa fi sí ọ̀rọ̀ ara tẹ́ máa bá wọn sọ nítorí pé àgbà pé àwọn èèyàn ní àwọn lẹ́rí oríkó ọ̀dọ̀ wa wọ̀nyí a gbọ́dọ̀ máa sọ fún wọn lóòrèkóòrè so that they can always be informed about what is going on all over the world. Ọlọ́adé máa ràn wá lọ́wọ́ o. a ní ìdí láti pé national secretary níbi tó wà yẹn kán lè bá wa fún wa ní the little advice and support kan bá lè fún wa lórí ọ̀rọ̀ COVID-19 ẹ ṣé gan. lákọ̀ọ́kọ́ a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo bí àìsàn yìí bí ó ṣe ń rìn káàkiri àgbáyé kò dé ọ̀dọ̀ wa lágbára Ọlọ́run kò ní dé ọ̀dọ̀ wa. a ti rí gbọ́ lóòrèkóòrè lánàá
sínétọ̀ kan sì ìṣẹ̀lẹ̀ kan sì ṣẹlẹ̀ ní the National Assembly. Ìyẹn ni wípé àìsàn yìí kò mọ olówó, kò mọ tálákà, kò mọ ọlọ́lá, kò mọ tòṣì. Àìsàn tí ó rìn káàkiri tí ò ń ṣe wípé torí ẹ̀ṣẹ̀ nìkan ló tó bẹ́ẹ̀, tàbí torí wípé àìṣedédé èèyàn kan. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a bá ti tẹ̀lé gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn wá sọ fún wa yìí, a kò mọ̀ rí wípé à ń rí kà nínú ìwé ni àbí nínú ìtàn ni, kò ní kàn wá, kò dẹ̀ ní kàn wá ní orúkọ Jésù. Ìmọ̀ràn tí a fẹ́ gbà wá ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó sọ wípé kò sí ohun tí ó jẹ́ kòró, kò sí ohun tó jẹ́ kò fi pé láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀ pé wọn ò mọ èèyàn tí ó kú tí ó súnmọ́ wọn. Ní jẹ́ kí kò ní jẹ́ ìgbà tí nǹkan bá kàn wá látó máa mọ̀ wípé nǹkan náà ń ṣẹlẹ̀. Àìsàn yẹn wà o, and it's all over the world. So kì í ṣe ìgbà tí èèyàn bá fún ènìyàn lówó nìkan ni ó ń ṣe èèyàn ní oore. Kí a mọ ohun tí ó yẹ kí a ṣe ní àkókò, kí a sì ṣe ní àkókò, ó kọjá owó lọ. Nítorí wípé a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ wípé láì mọ̀ nígbà tí wọ́n pàdé ẹni tí ó ní àìsàn yìí, torí pé wọn ò ní òye irú eléyìí tí à ń sọ ní òwúrọ̀ yìí, wọ́n sáré pẹ̀lú ọ̀yàyà wípé ará ilé wọn ti ìlú òyìnbó, pé ó ti ìlú òyìnbó dé, wọ́n dẹ̀ sápàdé ẹni yẹn. Nígbà tí a máa gbọ́ ẹni tí wọ́n sápàdé, ẹni tí ó dé láti ìlú òyìnbó, ṣe mọ̀ wípé táwọn èèyàn bá dé láti ìlú òyìnbó, inú èèyàn máa ń dùn ni. Téèyàn bá dé láti ibì kan àbí inú èèyàn á dùn wípé òun fẹ́ wá pàdé irú ẹni bẹ́ẹ̀. Lẹ́yìn ọjọ́ mélòó, ẹni yẹn ìròyìn fi hàn wá wípé ó láìsàn kòró. Ìjọba wá sọ wípé gbogbo ẹni tó bá ti ṣe alábàápàdé rẹ̀ kó bẹ̀rẹ̀ sí kó gbogbo àwọn yẹn. Lára àwọn tó ṣe alábàápàdé rẹ̀, lára àwọn náà sì kó àìsàn yẹn. So ìyẹn ni wípé ìgbọ́rọ̀ ó sòjú ẹbọ rúrú lọ. That is why tí àwọn méjì sọ wípé information is also power. So gbogbo nǹkan tí a sọ fún wa yìí, a gbà wá níyànjú wípé kí a gbé ìgbésẹ̀. Nígbà tí a bá gbé ìgbésẹ̀ yìí, èmi gbé ìgbésẹ̀, ẹ̀yin gbé ìgbésẹ̀, ará ilé yín gbé ìgbésẹ̀, ẹ wá rí wípé gbogbo àìsàn yìí á kàn kúrò ní gbogbo kàkà ní ibi tí a wà. Lágbára Ọlọ́run, àti ẹ̀yin àti èmi, nígbà tí a ó tún máa padà ríra wa, a ríra wa pẹ̀lú ayọ̀ àti àlàáfíà sí orúkọ Jésù. A tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ondo State àti government. A kọ lẹ́tà sí wọn kí a tó máa bọ̀. Wọ́n fún wa láyè láti wá. Nígbà tí wọ́n fún wa láyè láti wá, a tún kọ lẹ́tà sí wọ́n bá wa contact the person in charge in this local government. So from the local government, ni wọ́n tún rán wa sí Bánkẹ́mọ níbí tí a wà yìí. Ìyẹn ni wípé ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n kọbi ara sí àìsàn yìí. Ohunkóhun tí ènìyàn bá lè ṣe láti rí pé àìsàn náà pé kò káàkiri, wọ́n bá wa fọwọ́ sí. So a dúpẹ́ lọ́wọ́ gómìnà Akérédolú tó yẹ pé tí wọ́n fún àwọn NGO bí eléyìí ní oore ọ̀fẹ́ láti lè ṣe collaboration with the way the virus will not be spread. So lẹ́ẹ̀kan sí lákòótán, àwọn ìyá wa, the health officers here, kí a tó bẹ̀rẹ̀ ètò yìí, a ti gbọ́ bí wọ́n ṣe ń kọ́ àwọn èèyàn ní ìwọ ni immunization, ìwọ ni oríṣiríṣi nǹkan. Bí ẹ ṣe ń ṣe lé, Ọlọ́run náà yóò, gbogbo ibi tí àwọn ọmọ yín bá wà, Ọlọ́run yóò máa bá yín tọ́ wọn ní orúkọ Jésù. Ẹ ṣé gan-an. Ìlú Àkúrẹ́ látọ̀dọ̀ gómìnà, mo fẹ́ kẹ́nìkan ní oyún ẹ̀yà ìdílé ẹ wá dúpẹ́ lọ́wọ́ wọn kán tó wọn lọ. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n wá dá wa lẹ́kọ̀ọ́ lé nípa COVID-19. Focus initiative. A dúpẹ́ lọ́wọ́ wọn fún wíwá tí wọ́n wá dá wa lẹ́kọ̀ọ́ ní òwúrọ̀ ẹ̀. Lórúkọ Jésù, àìsàn kò gbóògùn kò ní wọlé tọ̀ ẹnìkankan wa. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Praise the Lord. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí àwọn ọ̀gá wa akàndéédé rí wọn láàárọ̀ náà ni, torí wọn kọ̀wé sí wa tẹ́lẹ̀. Ṣàmì pé tá a bá tẹ̀lé gbogbo àwọn ìmọ̀ràn tọ́rí ká máa ṣe tẹ́lẹ̀ báyìí, bí wọ́n ṣe máa dé bá wa lójijì náà ni. Màá fẹ́ ká fún wa
ká máa rí i pé à ń fọwọ́ wa lóòrèkóòrè. alọ́lé ìgbọ̀nsẹ̀ ni o adáná kìchì ni o ajáde lọ ni o ká rí i pé à ń fọwọ́ wa déédéé ní ìṣẹ́jú ó tẹ̀jẹ́ pé a lọ kíyàn tá a bá ti fẹ́ wọlé ká dẹ̀ fọwọ́ wa. wọ́n fi àsìkò dúpẹ́ lọ́wọ́ àwọn youth in focus initiative fún àǹfààní lánàá tí arígbà láàárọ̀ yìí látọ̀dọ̀ wọn wá ọlọ́run máa ràn yín lọ́wọ́. ẹ ṣé o. Thank you, sir. Good afternoon, gentlemen and ladies. We are in Bankemo in Ile-Oluji, Okegbo local government. This is Bankemo Community Health Center. We're here on behalf of Youth in Focus Initiative on sensitization drive in pushing the effects of COVID-19 in Nigeria. We are based in our part of the country, but today we are here to address our women, predominantly women that are just who are here at the health center to immunize their children. So they came with their children and they themselves. So we look at it that these are the people where these messages supposed to even get to. We have seen the trend of how this virus is moving around the world. We look at it that most of the problems that are associated with this is part of it is sheer ignorance, lack of information, and most of all these people do not have the opportunity to watch CNN, to watch AIT, to watch channels, even watch OSRC because of one thing or the other. More importantly, lack of electricity. There's no power supplied for them to be able to hear all this. They are purely illiterate and from the local settings. So we do not limit the sensitizations to the central. We do not limit it to the urban area. We move down to the rural area. We have the intention of moving around the three senatorial districts in Ondo State. This one is taking place in Ile-Oluji today, Bankemo, to cover that of Ondo South. By next week, we'll be moving to Ondo Central, where we will also take, these sensitizations too, and we have chosen Idore local government to be our contact point. And we'll be moving down to Ikare to also complete that of Ondo North. The idea behind this is that by the time we come around to dramatize this sensitization, the way and manner, the steps the World Health Organization has put down, then we also put a monitoring team to see how these people are obliged to this. It is one thing to put it in motion. Today we brought a water tank, a water jug. We brought sanitizer. We also brought numerous nose masks for people not to have excuse. We have also arranged a team that will also be monitoring the effectiveness of this, so that not that we just give it to them and they just put it aside, because an injury to one is an injury to all. So we want to be our brother's keeper so that we'll be able to live a healthy life. This has been our watchword. I want to thank God for the life of the founder of Youth in Focus Initiative, Princess Foluke Ogunlawo Adebayo. She's right away in the United States of America, and she sent her greetings to all our people. Once again, I am Honorable Mayokun Akimaladu, the Executive Secretary of Youth in Focus Initiative.